Dèjì ọmọ Adésínà tí ń ṣọjọ́ òbí lò ní orí ẹ̀ akadùn. Dúdúyẹmí mọ̀ débi nítorí ẹni rẹ̀. Ọkùnrin gbọ̀ngbọ̀ngbọ̀n bí ẹni fọ̀pá lẹ̀kẹ̀tẹ̀lẹ̀. Teslim Adéníjì lọ́jọ́ òbí tó ní mo wá kí. Àsùnwọ̀n Adé o. Ọmọ Aṣírò Adémọ́lá. Ọmọ Rísíkàtì Àríkẹ́ Adé tó dolóògbé lọ́jọ́ jọ́sí. Olóòkú ọdún ọmọ ògùn àṣeyẹ. Alásùnmọ́ jẹ́ ń bọ́ relé bàbá rẹ̀. Ìyẹ̀rú kí ọlọ́fàmọ́jọ ọmọ Ọlálọ́mí. Ọmọ ìjà kan tó ṣẹlẹ̀ lọ́fà nílé Ọlálọ́mí. Ìjà ń sojú ebè lọ́fà, ó sojú ìporo nínú oko. Ọmọ gúnugún tí mo rí tí mo dáṣà kẹ̀ríkẹ̀rí. Ọmọ àkàlàmàgbò tí mo rí tí mo dáṣà kẹ̀ǹbẹ̀. Ìyẹ̀rú ọ̀kín tí mo rí tí mo dáṣà làńlápá. Ìyẹ̀rú Ọlálọ́mí o. Ọmọ ìjàkadì ńlọrọ̀ tọ̀fà. Ọmọ abáṣujà gbàgàdà. Bí n bá wá fẹ́rẹ̀ lè mọ̀mọ́ rẹ̀ máa pé wọlé rọ̀yọ́ ọmọ láàfin òjò pàṣẹ kẹrẹ mọ́dẹ òrò ọmọ Àtìbà. Ọmọ Ṣìyànbọ́lá Ládìgbòlù ọmọ Olúkú Ewu. Ọmọ títìrí méje ilá tìrí ilá kó. Ikàn tìrí òun wẹ̀wù ẹ̀jẹ̀. Àsùnmọ́ Adé o. Tí ẹ bá ń já kó mọ́ mi kan rárá. Àwọn ẹni rẹ tó mọyì rẹ. Torí ọbí èèyàn rẹ ló ná mi wá bí pé ń wá kí ọkú ọdún. Adébọ̀wálé ní kí ọ. Adéọlá ní iṣẹ́ ọ̀pẹ̀lẹ̀. Adédayọ̀ ní ń wúre fún ọ. Ayọ̀dèjì ní kó o pẹ́ láyé kó o pọ̀ láàrọ̀ rẹpẹtẹ. Adékẹ́mi ò gbẹ̀yìn. Adékọ́lá ní mọ̀ kí ọ. Adéyínká ní bọ́ gbígi obì Ìkédùmarè ó bí kú àti òṣì dànù lórí rẹ̀. Gbogbo ọmọ Àdìsá pátápátá àti gbogbo ọmọ Tọ́lání àti Tadéṣínà. Gbogbo wọn láparapọ̀ tán fún mi lówó àárẹ̀ pé ń bá wọn yálé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan ni Àsùnmọ́ Adé o. Ìwòye àmọ́dún towó tọmọ wọ̀ nínú ilé rẹ̀ àbùkù oníkàn ọ́.